Ebian women. Monia. Yari wazitan. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́gbẹ̀. Enoki wa tọ́pẹ́ yìí. Lágbogbo ẹ̀sọ́ ni dọ́tí ẹnu dẹ̀. Ló jẹ́ tèmi ti àtàsẹ́. Ọ̀gá ẹ̀mọ́ màmẹ́wò náà jẹ́ tó èkì nà tó na. Ìgá ta mẹ́rẹ̀. Gbogbo lọ́kọ̀ láti ìjàgbárù. Ẹ̀ẹ́gbẹ́ nìkì. Náà tí ẹ̀mẹ́ tiẹ̀ ẹ̀. Ẹ̀mọ́ pàmì ní ìrẹ̀wò náà. Anise! Rugagia! Kẹ́yìn balẹ̀ gbọ́dọ̀ rẹ̀ náà sẹ́. Tèmi tiẹ̀. Ọkọ̀ sàkì alámọ́nà mọ́gbẹ̀ mẹ́kúnmẹ́. Ẹ̀mí ọmọ ẹ̀ka sùnú o. Ìtàlẹ́ mi ọmọ ẹ̀ka sùnú bọ̀ rẹ̀ gbẹ̀ni. Gbẹ̀gíà! Ẹ̀wùrẹ̀ ọjọ́ bùrẹ̀ gbọ̀n. Ẹ̀ náà kà máa gbẹ ìgá ètìé náà gún ayẹ ẹ̀mẹ́ nànà. Dèrè ń gbẹ́dẹ̀ gbé dọ́ abalẹ̀ gbé bá wọ̀ná. Ẹ mọ̀ bọ́ ẹ̀ mọ́ ẹ̀. Sẹ́rìn náà yá bà lọ ewu wégbé. Ọ̀yàgò. Ẹ wò àdàsẹ́ wọ́n mọ̀ bọ̀ kwàkwàyọ̀ ẹ́. Wọ́n mọ̀ bọ̀ kwàkwàyọ̀ ẹ́. Ọmọ rẹ̀ ṣe wé mi ẹ̀wẹ̀ wọ̀ à. Ọwọ́ mu mẹ́ náà o. Ọwọ́ mu mẹ́. Ìyá yẹ wòrán kì í lọ wégbé nà. Wà wò mí ká yẹ. Ẹ̀nà ẹ̀ máa wọ́. Adanegbe. Adanegbe o. Adanegbe. Ananegbe. Adanegbe. Adanegba siemere. Adanegbe. Adanegba siemere o. Adanegbe. Yòókù fegi lẹ́gẹ̀gẹ́. Adanegbe. Yòókù fegi lẹ́gẹ̀gẹ́. Adanegbe. Adanegba siemekyan. Adanegbe. Adanegba siemekyan o. Adanegbe. Adanegbe. Amieni no guau. O wa mu na area. Oni senu wa. Ewe gwa ikuse we. Oni senu. Na bese na be bujia. Ege me na ali bieka. Ma ga ku. Wa ru ku wa gu me ma wa pa. Jime. You go when. You go when. Where you go when? Where Mudias came. Olato, Lato, Olato, Lato, Olato, Lato, Olato, Lato, Adesu Babanu Ponuri Yato, Lato, Olato, Lato, Olato, Lato, Olato, Lato, Isakenu Banu Ponuri Yato, Lato, Olato, Lato, Olato, Lato, Adesu Babanu Ponuri Yato, Lato, Olato.
Agogi Sewakota. Gamare Akpati Wodegbe. So on our see the man I don't mean what up by now. Ijamu. What up by Lugi? Ogaru. Ogu Biori Bami. No Agaria game of no I are going in my cranium. No kind. Otonamu. And look you are top by Domo. Amen. Amusa Piara no Tayeton, Eriono Mogi Nasio Bigger, Ikora Denena. No, we are negatia. Igege, Omonage, they don't know to tear at the Zezo. I'm away. You go me away. On I have you level. No see you get Ikora Denena. No one to go there. He said, look at what up there. He said, he said, if you ever was there, I'll be you know. You was it on. Now, not some animal with me. I dare you know, I've been with one. No get up pay. He said, I want what up pay. Negative. You get Adase Yoko Wame. The deaf echo will be erroneous. Mais, ma belle, et pas roulé, les points, ma boy n'a tout pay, in a lagua. Et d'ailleurs, et de botané, et de goné. Il n'a pas ni yagé que ni viave gonéji. Il dit c'est va, ne bête ou n'aura non pas l'offre. Il dit bah au côté maman. Vos babo boni, il n'a pas mouroupa. Il n'a qu'à boire le rien. Il boit à son imamion. Et d'ailleurs, il n'a pas regardé dans le gbé, il n'a pas regardé dans le gualo. Et n'a jamais gardé dans d'autres yezo. Runda azeti nason. Omo go bien na. Ah c'est monté nason. Oh jamais de yati yezo biko. No. Ya you wa ya he ezo no gbe. Ahon lo ge. Ni awari ko ayo. Enoge wa top pe. Ẹ wo tún wà yàrá mayọ́. Bẹ́ẹ̀ni mẹ́tẹ́ mi ẹ̀rẹ̀ náà. Ọtẹ́ yẹkẹrẹ. Ṣùgbọ́n ọ̀gá lọ̀rọ̀ nà bú. Wà hàn ní à. Ayé tèmi ẹgbẹ́ rí ọ̀nà. Àdàzẹ́ pàgbẹ́nu gbé má bọ̀. Igbó dá yẹ̀mẹ̀nu kání. Rúmùdá àràzì ẹgbẹ́ nà má bàbá ẹsẹ̀ nínú ẹ̀. Àrí mọ̀ bó bọ́ ẹ yàfi náà. Àdàzẹ́. Ẹ wà lọ ẹ̀rẹ̀ bò náà. Mais maman boy a ouais daze mi no kin. E na adazo ba wo daze. O mu ewe die. Ewo. Eyamu. O ni ni ewe. Mi na daze mu
ni mwewe bien Egbo. wa to gba oge ma lórí na mi were iya mu gae we mo du we uwi gbo mu bo nya ni wa e ìrọ̀ ni ya mu de igu ati me ni wole ka we abeni ku yen wu be je na ah iho ayikira uwa we ri kae eri kae mo we ye iye mu iye wa to gbe loge ebo me wa to wa pe bẹ́ẹ̀ ni àmì ẹ̀wẹ̀ ìyá mu kà ẹ̀wẹ̀ òjì ẹ̀wẹ̀ ẹ̀yìn mẹ̀kíkì nìyà ẹjọ́ náà kan ẹ̀wẹ̀ náà wá zòdòbọ́ òwúgbé màá wẹ̀ gbẹ́jọ́ wàhálù owóbùnmí adéwà núdé otàmàmẹ́ ní wọnùkìn ẹ̀wẹ̀ ní àṣà. Ibe mi ke do wo gwa we. Do ri go ji koma ya ri go me mi koma na. I do gwa we. Adẹ́gẹ́ ló ka ẹ̀ wípé ìgá òwe ló ka ẹ̀. Ṣùgbọ́n ìyá múmú mẹ́ òyì ẹ̀wẹ̀ ni. Ìyá mu wà dọ́pẹ́ èlógì. Ní tí ká gbà kẹ̀rẹ́ gbọ́, ẹ̀rọ lọ kí wọ́n gbọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ní ẹ̀wẹ̀ ìyá mu tí ẹ̀ mọ̀ yẹ wé. Ọ̀tí ẹ̀ mọ̀ yí ni ìyá mu. Ìyá gèlè wé mi ó yí ju àrùn. Uwe mi ra pa oye gboki. Ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Àbóyúdé ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Àyíṣẹ́dúrà màmá yẹ ìgbó wá tí ó kó ọmọdé. Tìlé. Mẹ́gbọ́n wa tìlé yẹ má gbọ́n. Tìlé ọmọ náà mọ̀ náà. Àbóyúdé o ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Àbóyúdé ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Àyíṣẹ́dúrà màmá yẹ ìgbó wá tí ó kó ọmọdé. Tìlé. Ẹ ò me kene ni wa ri aje. Enu gelo Mẹ́gbọ́n wa tìlé yẹ má gbọ́n. Tìlé Ọlọ́kùnrin pé sí máa yìí kọ́. Bá ṣe pé ọmọ ìyá ọ̀nà rí ẹ̀ máa wẹ̀ ẹ́ yọ̀mọ́ ni ẹ̀. Orí ẹ̀ máa. Àbóyúdé o ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Àyíṣẹ́dúrà màmá yẹ ìgbó wá tí ó kó ọmọdé. Ebi akia. Ada dopia. Domonogi. Okay. Wedomi. Big bye. Tí wele do kan ma we. Ike ìyá muse. Nwe do me ke na ke mugbose. Ai ke mi arieton. Ike ìyá muse no do vigo e ve vayoto. Wakara me de yigwe ka we. Abemi ku yen u. Ra to fiyen. Babo ye we ra oyi no ba me. Bẹ́ẹ̀ na mi ni awe ìyá mu mare. Ẹ̀wẹ̀rẹ̀ náà gbé nẹ́rẹ̀fíẹ́. Màrí ìyá mu màrá gbìrò sẹ́ríọ́. Ìmọ̀nàṣẹ́ ti rúwẹ́ dáadáa dẹ́. Elógi, eru ni ná bó tàbó wíẹ̀. Ọ̀yẹ́ náà wẹ̀ ẹ́. Ní miẹ̀, utukun wẹ̀ràn sọ̀rọ̀ láì má gbá gbìrò. Le fẹ́ mọ para lẹ́bi nínú para lúdẹ́ ọ̀nà zẹ́mẹ̀rì ló tàmàlùwẹ́ ayé kèmí ẹ̀wẹ́ ìsúnyẹ́ èmi náà kọ́ mi kọ́ de ga wénogi. Adaze. Wọ́n á tọ́ pa ogi wọn. Owó tí a mọ̀ bọ̀. Ẹ pàpà wọn gàn.
Away, value would deck you. Good deck your wee. Give out to go wee. Venu wave. Iyamu Havena Sevedo. The Maga Echo or said a waga camp. I will be back. It was here nothing. Iralu di tie wetie na dolo ita gun abunu aka arun ma je pin ma se arun ma yo huan e ba gbo na yo ma se ma na de yo ha a o pe aka so pa do we mi ni wo ma o no elogi wa to pe emi ma bi ya mu akin aya azeri oina ya so gbe wa to pe oge ma le bo fi oba gbe na ya yin mo na ge agafe awo nya duwe kan ka se ni owe ekena na nuza akha nuza yi mo una ya mo gbe kwa ọmọ ze so pa fi ama ye kore adaze ọmọ bonu bo enu ona ga be ri ona ni nu wi o fi gbe ri e Nunca on na mo na ke ora ri pe ku bi agbe ini poison e ma no se ti babo e o ga fi ona ga e ya ku eku ni nuga ige egwe wa go wo pa a ko gbonu ba ri abe yo gbe mi fa down e se kini tare os ju we ko ni Mẹ́gbọ́n ma ti lè yẹ má gbọ́n. o bo we gba ni Ilé ọmọ náà mọ̀ náà. ama Àbóyúdé o, ẹyẹ ìrúgbó ọ̀fẹ́ máa. Àbóyúdé, ẹyẹ ìrúgbó ọ̀fẹ́. Mẹ́gbọ́n ma ti lè yẹ má gbọ́n. Tilé ọmọ náà mọ̀ náà. ireja Àbóyúdé o, ẹyẹ ìrúgbó ọ̀fẹ́ máa. ireja we no ta na wa ku no ta ireja Àbóyúdé o. dede nu we so na no na gbe baba gba be nu mi Abosalo. Mede ku we wo. Àyíṣúdúrà màmá bí ẹ. Nga boya fe wa we oso ni keti. E wo ti de du so gbere. Fún enu e. Man we ye na. Ima ya yiri mo bi o. Ima ya yi. De wo me ri. Wa ti alu ma be da lu ofin. tude ko dukure eh baba abio E wo ya na yu e. ni ja na jeme Ya na yu. ignore what du ga mi do pa Gaye iredia. Eni wa ageru na. Ebi nu wa en ko wo ewo wana. Wa ro e gege nu kwa yo wana de me. Nda we e wo bi me. Bo na le yare do ama we ra lo no bi me. Do ama era we no bi me. ani me We ka. Iredia. Wa je ri pa mo. mudi ai go dukule u mudi ake baba emi dan wa emi enugu alo Wa hi aboga. Me o tire. Ebi ti ba yo na. na do ku me gun aje imu ame kere no repe ijamu be adaze kere we bo kekere ira be du yo pade ne Wa da ye no ge. Jare. Enoge atope ise. Uga di aka re bo na. ugme wo gi je yo imaho ni aye va gwene urebu ani agwin ake iyo ni aye va fie fu ko wa me meja teme na kore kore ebi so ke
ìjẹgbẹ́ kàgbé òbí ẹ̀rẹ̀ kéré nọ láì nọ kàn yá kàn ìjàmù kẹ́kẹ́ ní gàdé dáadáa sẹ́fì ìjàmù yí kàn ló gègbé sẹ́wọ́ bí ònú níyàn bí ló gègbé lọ́mọdé kò ní ènìyàn ọ̀nà ọjà mi ìtìwá yàfẹ́ kádógún mẹ́rin wà dọ́lọ́ yẹ ẹ̀pẹ́ àìfá lọ́gá olóògbà lè wà. lókè àtọ́pọ̀ yìí ìyá yìí wà ẹ́ bẹ́ẹ̀ lóbi ìka ẹ̀ ni àtàṣe ń gbàgbé ló dé ẹ̀ bẹ́ẹ̀ ní ẹ̀sọ́ yà sùn ẹ̀ màá ó màá bí wọn. ẹ̀rù mẹ́wàá ìwẹ̀sì wàá dọ́gba ẹ̀lò ẹ̀rù mẹ́wàá yá bẹ̀rẹ̀ wàá tọ́ wàá ìrì pè elógun rẹ̀ mẹ́pà yẹn wẹ̀rẹ́ ẹ̀mẹ́ ẹ̀zẹ̀ nù kánrin màbí yá mu ẹ̀wù ti bá ìgbà tí ó gbéra ìgbà tí ó gbéra mẹ́ka yóò yíyọ iye mẹ́ nílẹ̀ láti kó náà bẹ̀tẹ̀ mẹ́. Odewo wee Odewi manero ìyá mu na mu òyì ẹ̀wẹ̀ ṣùgbọ́n abẹ́rẹ́ mi náà dápọ̀ ìmù núré mẹ́nogì ìtẹ́ gbàlì ìyá mu bùnẹ̀ bẹ́ẹ̀lì bùnẹ̀. òyì ẹ̀wẹ̀ ẹ̀rù kì í ewu ká sùn hún nísùn hún. èyí afẹ́ nu ìdálẹ́ ìyá ní máa ń rọ ṣùgbọ́n gbẹ máa yẹ sẹ òbí àkójá àwọn aṣẹ kì í gbẹ mi máa yẹ sẹ. ìyẹ́mu ọ̀rìn mi ìyẹ́mu owó yèrè wẹ̀ ùtúkú ọ̀bọ̀ ẹ̀rí olùyẹ̀ bẹ́ gbẹ́yìn mi òdè ló dé bàwù rẹ̀ yèrè wẹ̀ àti ọ̀bọ̀ yóò nìsàn. èmi náà wíyá má lè lẹ̀ ládìá ẹ̀mí màbẹ́ wẹ̀ akí ajá ajé rẹ̀ bẹ̀ bò náà wájọ́ pẹ̀lú. ìjàmù ẹ̀rí inú wọn ya gbọ́n yéye dégún máa zami máa nẹ̀wò ọkẹ́ inú rẹ̀ zami lògì ń dáwẹ́ àkàrọ̀mà ẹ̀ àgbà yìí wọ́n ní à. ebi wọn wà yà á mọ elóge wà dọ̀pẹ́ ìṣe wà yà dọ̀mọ̀ ẹ̀ẹ́dà mẹ́gẹ́ nkpọ́mọ́pánu sèlú ọ̀yà píkàkà wẹ̀ òtótọ̀ ẹ̀wà kípa wàhórìà gwìnígwì lẹ́ẹ̀ma gbọ́ àlẹ́ rìn nàyé náà sẹ́yìn rẹ̀ lóge káfà sí ìwé náà ní wẹ̀ yẹn lórí ọ̀pọ̀ àtọ̀ wà pẹ́. sẹ́ẹ̀rì nà mọ́ náà nọ gbọ́n ẹ̀ kékeré náà ìbá gbọ́n ẹ̀ wẹ̀ bó yà mú wẹ̀ bẹ́ẹ̀ náà kì í yẹ. enoge wa tọpẹ iyọba yẹn nẹbù tá. adasẹ. enoge wa tọpẹ. gbèsè olóòlù rẹ. ibẹ̀ mẹ́nu bọ̀ mẹ́nu ìyá àgbègbè ló ń dògbà náà. wẹ́sì afọ ẹgbẹ́ wẹ́sì. wẹ́wọ́ ìdú ọ̀sẹ̀. Sanyona. Manebo tebe na ine. No wawe ni e. Ko ya kuku egbe ire ifa. Yawe mi no ma hian e. Manebo ka e ni awe o ma be dio. O sote wo na sote ni ka. O mu ni jabu. No dawo no mu na daze.
me na e na kin. Wa ya pe wa mi be ne e na ka e ni a. Ke de ne na i ga ya. O we ko mo ya. Ndagi mu ne bi oji. As when you dig in it. Deki. Ah, yes, Pupe. I came here where I want my very oh, no, what on again? Ready, guy. Did you guy? Me knock you, it's what go. Hey, Suba! Hey, Suba! Hey, Suka, look at you! Hey, Suka, look at you! Hey, Suka, look at you! It's what go. Oh, me knock you, it's what go. Man, never go. Adazaba, Adazaba. Mother, then I go where you are. Well, let's do that go. It's what we do now. Oh, me knock you, it's what go. Oh, whatever that, Mamma, whatever now, Ugayama. Oh, me knock you, it's whatever they were. What about where I will be with you? When you put money it's where go. I was alone. I don't have one. You must take a yak the senior. What to make an uria? I told me, can you? So my day out. Oh, me knock you, it's where go. Oh, me knock you.
Ọmọ mi náà kẹ́yìn mi o, èso ẹ̀gbọ́. Ọmọ mi náà kẹ́yìn mi o, èso ẹ̀gbọ́. Gonzalo, mi emu yo wa. Iki aru le so hoka. Kabi gba me sawon e. Ti ma bi da ku bote na. Ifi ni kwele lo de odo e ma ki ro pade ipe. Ya re be wa do hewe opa. O ga do bogbe to ka keko. E mi do no pa na kian. Ije ni yo ni re. Ije, mama. Kurerere o. Ipe ije. Ẹ̀dẹ́ yàwó yìí ẹ̀dọ́ parẹ́ náà yàgbó èmi ò kọ́ yìí lọ́mọ gbọ́ rúdàrú ẹ̀ ìyàmù gbàgbà dín wọn náà. Ọ̀sẹ̀ rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ nùgbẹ́ táyàrì náà. Dọ́kítà kì í mọ yọba yẹ̀wò. Ẹ̀yìn tí mo yọba yẹ̀wò ẹ̀ bẹ́ẹ̀ táyàrì náà. Ọmọ yìí bọ́sùn ni. Ọ̀tẹ̀rẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ọ̀panu wa lè wò mọ́ náà ọgbẹ́ èmi ò kọ́ yìí lọ́mọ gbọ́ rúdà ẹ̀ ìmọ̀ ẹ̀gbìyàn òjò bàjẹ́ bò rẹ̀ bò náà. Gẹ̀ẹ́ ọ̀tẹ̀rẹ̀ ọ̀gẹ̀dẹ̀ náà bò pọ̀ pàrọ̀ náà èyí tẹ́wé ní ríè ní yàyà rú àkọ́bẹ̀rẹ̀ ìdókè ìwẹ́ ìràwé nẹ̀ nígbà káyọ níhìn ní yàyò bọ́ ìrì ẹ̀ pàpọ̀ pàrọ̀ wúro ní ẹ̀kí ara ma ẹ̀yin náà wọ́n ma níwà gbẹ́ ìyàrí yan pani nẹ̀bọ̀ ìsìnà kẹ́ àyótọ̀ ìkọ̀ yìí ìyọ́ wá sẹ́nà. Anya na ogede ogwu a oge. Oge inu. E ma iwehi. No ji ko ogede ja dam ogwu. Ako be bi aya ru ere no bo. Ona ri ma gbe o si ya ogede mi ya no gbe bo na gbe no. Oni mi ja o. Ma ke u te gbe. E wo wo na. Wa se kene no. Ìyá mi wí pé nùkú ẹ ẹbí kàkẹ́kẹ́ wọ́n yà ìlọ́wọ́ nùkú. Ìmọ̀ ọ̀pá o, ìmọ̀ ẹ̀bà, ìmọ̀ ẹ̀bà sí ọ̀nà ayọ̀rẹ̀ gbé ẹ̀rọ wá sí ẹ̀mẹ́ o. Mẹ́rin ṣe bá ìyá ń gbé wọn bẹ́ẹ̀ dẹ̀. Ẹ̀nà wẹ̀ iná wẹ̀ ọ̀gbẹ́ni akégbè lọ́wọ́ ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ mú gbóná. Èmi kọ̀rọ̀ kúrò pa ilé ọ̀hún gbó ìmọ̀ ẹ̀yìn ẹ̀rẹ́ nù ní ọ̀yá gbélé mọ̀ ọ̀gẹ̀dẹ̀ mú gbó. Ọ̀yá mi bẹ́ẹ̀ tì ní ọ̀gẹ̀dẹ̀. Oge fún wa tọpẹ yìí. Tí màá gbàdọ̀ wá yẹ bẹ̀ sí ẹ, àwọn gbọ̀ngbọ̀n ló wájà pẹ̀ wá jẹ́rẹ́ bá bẹ̀ náà wá gún wa náà. Ìmọ̀ ọ̀pá o, ìmọ̀ ẹ̀bà, ìmọ̀ ẹ̀bà sí ọ̀nà ayọ̀rẹ̀ gbé ẹ̀rọ wá sí ẹ̀mẹ́. Wẹ́ ní ẹ̀gbẹ́. Ìjàmù. Wá sí ẹ̀mẹ́ o. Ọpẹ́ wa ọ̀nà sẹ́rí kàmákúdí ni yẹn o. Wọ́n sí ọ̀nà ayọ̀ ẹ̀gbẹ́. Wá sí ẹ̀mẹ́ o. Mọ̀lẹ́gẹ́ yóò. Ọ̀gá yẹn dẹ̀ wọ́n jáde. Ìyá ẹ̀gbọ́ ẹ̀ mẹ́. Ọjọ́ tún pápá lórí gbàgbà ọ̀nà máa sọ ọ̀wẹ̀. Wá sí ẹ̀mẹ́. Ìyá ọ̀gẹ̀ ẹ̀nà jẹ́ kẹ́rẹ́ ọlọ́ọ̀ ní púpọ̀. Ẹjọ́ ẹ lọ́lọ́ lókè. Owó bẹ́ẹ̀ yà. Ìyá wọn lọ́dọ̀ ọ̀gẹ̀ wọn. Bàbá. Wọ́n mú ìwé ẹ̀kọ́ mi ọ̀dọ̀. Bàbá. Bàbá. Èdè ọ̀gẹ̀ náà. Bàbá. Wá sí ẹ̀mẹ́ o. Ìmọ̀ ọ̀pá o, ìmọ̀ ẹ̀bà, ìmọ̀ ẹ̀rọ sí ọ̀nà ayọ̀rẹ̀ gbé ẹ̀rọ wá sí ẹ̀mẹ́. Mẹ́rin náà dàtọ́.
Anue, na yo banya. Eja mugo mi ya pigo. Ira ga ye. Edere gbogbo na wa wesi. Edere gbogbo na wa wesi. Oto no wana wa wesi. Era mi dere mi ato wesi baba. Ese nu ma e yese. Ni danyo ye come ne oya. Heu. Ugere ya mi ato. Wato baba. Uto meka re mudiame. Usume babo. Asume ki awe ivinu ye. Ije. Ene gate iyamu. Ina kwa iyamu. Yamu benu kwena egwe menada ze eogugun a. Yamu yere egwe uhehi. Ayo popa nyame beri ara. Ogwo oge na. Ene gwe yamu. Yamu yere egwe. Ajo boye niza. Emi no gwe amalele ladna. Yamu wo oge na. Ewe na die. Ena we yamu no geva. Yere we udugwo bari oluyin legbe iri. Iyamu wiyen ho. Hey! Ina we menada ze owoma edoge mume. Ina we woma ga mume. Osi ameneun. Itwase. Nebe oga we tunde hun niyen ne na twase. Ebe gbe so me o debo we. Ebi no gbe aga gwo ma de wa. Iwe rigbin. Ebe we jamu. Jamu me we ri akugbe go ya. Owe we ri lo pa ire. Ida ge kwa. Ida we jamu. Ijaga wa legbe iri owo re dare we yabu. Ere agwo ezu egbogun a. Ezu egbo. Ine we na guge mebe guge. Ijamu amumo yewe. Ijamu ewe we nesu no gagele wa kankan already kankan gwe. No do ya se we fe. Ege ya Sepania. Ado ta mame. Vela ije mo e ebe gwendo ge udo. No you know Unu no mama ni gija mu no pa mesiga ku eme. Benada zoba adazebo. No mu mazalobua udazi. We unu ni abajaze. Rejamu meweku. Nwetu ogbetu. Ona wunwa. Ogun egun abeze kwe. Yamu. Ipade ye ijamu awone. Ona rosu agbo. Ije ta fa mame wana. Bele rije. Ijamu ki ayefe ojo. Me ina we jamu. Heu. Tile. Afin Megwa ma tile je mago. Tile ọmọ na. Iga gbe jamu gun a. Eriye. Yamu keja. Igwe ele ko oje. Ele o wa ye. Afe ma. Yamu awani oke. Ibo wa ti opo. Awe de na me le se. Ele amele le ku zare. Oni senu be ta lo. Tile. Tele me na ro pa ni se nje oni se. Megwa ma tile ye magbon. Tile ọmọ na. Aboyude o, ẹyẹ irúgbó ọ̀fẹ́ máa. Aboyude
ẹ̀yẹ irúgbó ọ̀fẹ́ máa. Agi tó fi ẹ̀wọ̀ gàdú, láyà ìlú lógi. Wọ́n ní ìpè mí nà má kékeré. Tilé. Mẹ́fọ́ bá tilé yẹ má gbọ́. Tilé ọ̀rọ̀ ẹ̀mọ́ náà. Ni wawe du mendori woni mogi oya reda tegu mae igwe ni gwe gugu onyara ti so di bokekan amosalo dede gwa agun ayeye to aga mi o kan ni gbadun ari agbonse uwe so di bokekan bi ategi iso di bokekan ma be wo wa ni be agun wa ni ite de des fois ite de des fois awo kan ayi fe me so tan o ri o ya seme o re di wa be wa e ba wa mero re lemo agbon salo ti woni ka ma wa e wa ye wo ya do apopo woni o wa redia emi ni gwe tada hin o ve me wo mo da ohun o salo me wa ro vie awo no ta me ni kire ogbobo eya iwo yen ife fi wa wo lewo fún ìwà lóde wá ilé lè wọn abọmọ lẹ́wọ̀n abọmọ wa gbọ́n wí kọ́. èmi náà rú ọdún ká ẹ̀mí ọ̀ èmi dáná mama. mọ́sálà bí wọ́n lọ bí ẹ. gúnmẹ́gbọ́n. tí mo kí wàá yí wàá ta. Arowa. Hello. What's it? What's it? Guanoke. Really? Tell you. Orwana Robiko, Wakina Waki, Orwana Robiko, Wakina Waki, Orwana Robiko, Agwana Tota, Orwana Robiko, Agwana Tota, Orwana Robiko, Wakina Waki, Orwana Robiko, Wakina Waki, Orwana Robiko. Na wa le yi ni kabe na mi ma mi o bo ogo yo ge bete o ye se bu ye no bi ye no ya mi o eloge la to pe se eloge ato pe agwana egbe uyo ko we so wo bo ni gun
Agwana ewe rona robiko. Rona robiko. Ite sun. Iwo tefa ni han no nogi. O ka wo. Wo ro ge no feti yi. Me no geva. Rona robiko. Igba be swata to we ano ya fumo. Rona robiko. Le ba se ba. O bra mo lo wa mi. Na ga yin ho. Kebegbe. Eti wo ko. Rudona. Nti ma pa wa bobo. Agele we na bodera temata. Awon ala kwa na wo. Eime. O keke no no we enogi. Awo gba lebo. Be rego. Eloge ma to pe ise. Agwana ewe. E ma danu. Mami agwa worido. Agwana to E ma doge. Na ni okudo de. E ma doge. Eloge ma to pe ise. Roda. O pe fi we va garo. O no fi va yeke. E no ri ama weke lo kede. Rona robiko, agwana ewe. Rona robiko. Agwana ewe. Eloge ma to pe Rona robiko. Ewaki na waki. Rona robiko. Rona robiko. Ewaki na waki. Rona robiko. Rona robiko. Ewaki na Eni suwa kokoba. e na hu. Enoge. Owe ekpe. Emu ewe udu egele. Agwa. Ada tuwa. Awaru dona. Owi eri pere bayo. Na agba yamulada. Ekele ri aye. Ebe no kaka kwa he. Agwa. Ogbo. Eba, eha, ene, ise. Wanu wari sena. Na miera mu jamu. Ekele ri aye. Manike ere. Ale kira ba gbe. Ada ni se we. Ada tuwa. Ada tuwa. Baye gbe. Uda sabia. Bawera bu. Uda wiyere bu. Uda sabia. Bawera bu. Uda wiyere bu. Uda sabia. Uda sabia ko. Uda sabia. Uda sabia ko. Uda sabia. agwere yata. Uda sabia. Ebu nana mie mata o. Tagweme yata biko. Nekwarage kikwaro. Tagweme yata biko. Nekwarage kikwaro. Tagweme yata biko. Ebu nana te mata. Afon salono. Tagweme yata biko. Tuga mi mo wa we. Ete boligi. Veru we ateyiri iye gberi nada. Ete boligi. Tagweme yata biko. Nekwarage kikwaro. Tagweme yata biko. Ti atezo ewiri mo. Nekwarage kikwaro. Tagweme yata biko. Ebu nana te Tuga gba no mata. genu mi. Tagweme yata biko. Ebi ma eso no e ofu. Ebu nana te Owa mata. kan be wo yari lega ene so. Ete boligi. Yadwa yo wali jeme ke do ama femo. Ete Gwe no gwe ba memu. Tagweme yata biko. Ebu nana mie mata o. Agweme yata o biko. Awali ba e. Nenu buna kamare. E ma tani ki o yi me. Oma.
ta kí n so pa rẹ pẹ́ o. Non baba. Tagweme yata obiko ne kwara ge kikwaro tagweme yata obiko ne kwara ge kikwaro tagweme yata obiko ebonana temata tagweme yata obiko ebonana temata tagweme yata obiko eteboligi tagweme yata obiko eteboligi tagweme yata obiko ebonana temata o tagweme yata obiko ne kwara ge kikwaro tagweme yata obiko Bọ́sálò. Ẹ̀rọ ọyẹ́. Oníṣẹ́míṣẹ́ ló gẹ̀ tá tó búgbé. Kó má gàrí dùn ní mímọ́. Tá a máa gé màrọ́ ugbó. Ugbó gígé wọ̀ náà. Màrọ́ tó a. Ugbó gbọ́. Ẹ̀yin kan ṣe. Oníṣẹ́ yàwó ẹ̀ bá mẹ́dọ̀ mú gẹ̀. Ìgbà àwọn ìwòrán sí. Iná ìwé wọn máa rẹ̀ dọ́mọ ìwà yìí. Ìwé ẹ̀yọ́ tọ́ ni. Ìyàmú rí dé. Nílé ìlú ẹni máa yá kókò yà á ròdò. Ẹ o wẹ tó tayọ wa ní wọn á dá ọ kémíkémí yànnà sùnù wẹ bò wọn. Ìyá kí ìyàbùkù ẹ̀ o èmi náà ìyàwó mọ́kẹ́ o. Eri me kia wa ado na kia. Bàbá boki. Imaya yi ga mi hu bona ina. Inú gbanu teme na ẹ jẹ́ kó rí ẹ̀yẹn mẹ́. E ko ma ri èyàn ugu hewere. Ara gbara ese dogbe ni ayaye. O fe awaye yen ya kepe no kaka iga wuri yori. O mera apa odugun defioto iga wuri yori agbonse ki me yeye na ya. Ira be no o ma no gbon wa Jesu e okun. Wa ya to na mari dia ni. Igbo kan ga gbo e. Ade ti gi gbu be de yo iga ise yin ni ne. Jebo me ma be wo pare o re gbodo gode na. Ma bi a jebo me ba. E no ka mo si e. E ya ma. O parvo ana ka do ade. Soke, desuwa. Waja hewe, o be bona idomuwe. Boroji. Iyi soke, o me isigaro. Wazeta uja no weno mojo no gbe ba ri bero de. Adesuwa, iwa hin na ka panu ye gebe. Egui. No keke so wa police we. Soke. Desuwa. Tile Megwa wa tile ye magbon tile ọmọ na aboyude o ẹyẹ erugbo ọ̀fin ma Yaru le seze ya sa me. aboyude o ẹyẹ erugbo ọ̀fin ma arizudura mama vie egbo wa ti o po ọmọ yo tile
Wala wa gbe me wala wo wala. Wala jam. Wala se. Wala o. Wala o. Wala o. Wa gbe me wala o. O ha we goge ba. Ekeke. Do ama ke raje. Ama erio. Ma aju ero. Nu mi ata mo saru dasi. We usu huera. Ya gbogwe. Ekeke. Eba u ko ga fe o. Ayego. Eba u ko ga fe. Ayego. Eba u ko ga fe o. Ayego. Mama wa mana. Ayego. Mama wa mana o. Ayego. Adanegbe no sieme oyego Adanegbe no sieme oyego Eba u ko ga fe oyego oyego Oma wa mana o oyego Oma wa mana oyego oyego Erika ẹjẹ báyìí ẹ mọ̀ sẹ́ wọ́n lẹ́sẹ̀. Ọmọ ẹja ya mú. O ha bẹ kúrò kẹ́ bá. Ẹja ya mú. Ẹ̀dọ́gẹ̀ náà ọ̀wọ́ wa. Ẹja ya mú. Yàwó wa. Eba u ko ga fe o. Oyego. Eba u ko ga fe. Oyego. Adanegbe. Adanegbe. Adanegbe o. Adanegbe. Adanegbe. Nínú ní gẹ́fì wà fẹ́ mọ̀ sẹ́. Umari owe rafao. Nuri omi jele le. Nu dogele dogele. Dele wa ta. Wọ́n náà ṣe ti fi ẹgbẹ́ rẹ̀ tì. Nínú wo iye mẹ́nu. Ẹ̀rọ ṣe náà ṣe ti dòtẹ́ mi náà màmí. Ó ti ra ọ̀rẹ́ dòtẹ́ mi náà ẹ̀mẹ́ náà màmí. Èmi ní àwọn ìyá yìí. Tí àwọn ìyá mi lè gbé wa. Àdéhùn àwọn ìyá mi àmẹ́. Gbẹ́mi lọ pa. Gbẹ́mi lọ pa. Olùjẹ. Ọkọ ní ká yà gàdà kùtù. Ogun yẹn kì í ṣẹ̀dó. Ọmọ náà wẹ́ ní ọ̀bẹ ẹ̀fọ́. Àmì lọ́bi jẹ́ náà wẹ́. Kúlù ẹ̀. Ọlọ́gbẹ́ tó kò bẹ́ẹ̀ fà fún wẹ̀. Ọgbà tó wà gbẹ̀ náà bẹ́ẹ̀ fà. Wàkìmẹ̀ ká yà gàdà kùtù. Ìgbà ká yà bẹ́ẹ̀ lọ́bi yé. Léèdì à. Sígbẹ́ ní tó kọ́ ọmọ wọn gbọ́. Akú ẹ̀ ẹ̀ wò mú yẹ kí a ní jẹ dáa. Ọ̀kíyọ̀. Ní ètò kàwé mọ́. Ọ̀rọ̀ làwọn èmi dàn. Iye ayé yemi dẹ́mẹ̀ yà àwùsá lónìí wá sí. Léèdì à. Adanegbe. Adanegbe sẹ̀mẹ́kẹ́ o. Adanegbe. Adanegbe sẹ̀mẹ́kẹ́ o. Adanegbe. Adanegbe o. Adanegbe. Adanegbe o. Adanegbe. Adanegbe sẹ̀mẹ́kẹ́ o. Adanegbe. Adanegbe sẹ̀mẹ́kẹ́. Isabe gwanu ya kwa. Akwe ho. E jabo ki. Emi ba. Redia. Wo ze nu na he ya bo. Ewo fo. E ho no wegbe, o ka wazin. Pero ma didi ga wo me, ero ma. O se ya. Ma di aye. Ira mi. Ọwọ́ gbogbo. Dèmi pọ́n lórí wo ìwà òwò lọ́mọ gbọ́ ìyá lè kú ẹ́.
Only the my wedding, me have me hana that where we have me hana them. Who say me ya? Oh well you guy. Lady. Me you is where you are. Onye se gbot when the head we see me. To where how well on my egbese to yan fia o mu fia wo lowo. Me set here now. Me ka bi ta wo we kan we ni. What could be very dear? E me nu ta eri wan e we. O jere oviogi ehi. Ai u be bioja. Oni wo do ira wo wa me mana. Wa. Dale wa wa do wo me do de go na wo do ure mi bura buju e. Wo wo na. Tagweme yata biko ebo nana mie mata o. Tagweme yata biko ne kwarage kikwaro. Tagweme yata biko ne kwarage kikwaro. Tagweme yata biko ebo nana te mata o. Tagweme yata biko etebo ligi. Tagweme yata biko etebo ligi. Tagweme yata biko ne kwarage kikwaro. Ne kwarage kikwaro. Abi temie. Ragie na yari e ijabu. Wage je ga pa nínú wage no ki aso re na je mata. Ije yo ka o ki ara no. Ne de won do ge ko bo. Seya. No wa lo ki e ya mi re se ya. Ebo nana mie mata. Where ga ge go ade ba. Look at talk e. Ife. Amana ke man bike. Ebo wa domo. Ne bi atop e o. Ife. Ebo wa domo. Tagweme yata obiko ne kwarage kikwaro. Tagweme yata obiko ne kwarage kikwaro. Tagweme yata obiko ebo nana te mata. Ebo nana te mata. Ayo bi e ari ona je mo to. Re atu wa wo mewe no. Ida. Ebo nana te mata. No sa na ri eru ne. Na me je dai. Na me ri no ya ba di kan. Tagweme yata obiko ne kwarage kikwaro. Tagweme yata obiko ebo nana te ma. Ọbẹ ọgá àlà òjìkòjì náà wẹ nìyẹn rà wẹ ní gàdí ọgá yọ ọba àjọpẹ. Agimaye pé kẹ́bó náà jẹ́ Agimaye pé kẹ́bó náà jẹ́ Agimaye pé kẹ́bó náà jẹ́
eléga àtọ́pọ̀ ẹ̀. wẹ́rù wọ̀nyẹn ọyẹ gba fún ọ̀nà ọ̀làrọ̀ ni ọ̀rọ̀ dá màrè. ọmọ rẹ ọ̀gbọ́n ẹgbẹ́ ẹ̀rọ wa tọ́mọ̀ àyàn ní mú yẹ bàbá wò ẹ wo ẹni wọn wà lẹ́yìn wọn àwẹ̀rẹ̀ ọ tí wọn kẹta wọn mẹwẹ ọwọn ètò ìdílé àwọn náà tó mú àyàn náà kẹ àmọ́mẹ́nu ìdẹ̀yẹ yà. eré díà enoge ọwọ́ ni màrá wọn rẹ tún mú kí màá nẹ́bù. bí mi mọ́jọ́ ní iye mọ̀ náà bá mẹ yá aṣọ nínú kí ara wà nẹ́bù. ẹ wo wà á yàwó kọ yàrá mẹ. o máa ń yà àti ó ní ọmọdé pa. àyànnà rí sí kò náà rẹ̀ bògì náà. wọ́n ti ní wẹ́ tẹ́lẹ̀ kì í ra ẹ. wàgà gbẹ́rẹ́ rẹ wá enoge tá a kàn á gbẹ́ wa. wọ́n yà rẹ. ọkọ wàgà ẹyí wàgà rẹ. ẹ jẹ́ kí ẹ. ẹ kíákíá. ọkọ eléga àtọ́pọ̀ ẹ̀. ayi. yẹ́rẹ́ àárí ẹ̀ yẹ́rẹ́ àárí ẹ̀. ó jẹ́ ìrìn. ẹ máa ń yàn. Ada adanegbe adanegba sẹmẹrẹ o ada yòókù fegi lẹgẹgẹ ada yòókù fegi lẹgẹgẹ adanegba sẹmẹkian adanegba sẹmẹkian o adanegbe adanegbe o adanegba sẹmẹrẹ adanegba sẹmẹrẹ ada yòókù fegi lẹgẹgẹ ada yòókù fegi lẹgẹgẹ.